Mama wa will be one pastor, will be one deaconess, will be one builder. Ẹjọ́ ta ló kọ́lé fún Ọlọ́run bá bìnrin náà? Ta ló kọ́lé fún Ọlọ́run tẹ̀ wá rántí? Sá Solomon Atatúni. Ṣé olùkọ́ni? Olùkọ́ ìyá wa yìí ní akọ́lé fún Ọlọ́run. Bọ́lá sí ìgbà tàbí bẹ̀rẹ̀ tọ̀sí wa bẹ̀rẹ̀. Ìyàwó wà náà wọ́n tó ń fọwọ́ tó wà òkúta káàkiri tó máa fi ṣe foundation ṣọ́ọ̀ṣì. Àmọ́ lónìí àdúpẹ́ òun ni a ti parí ẹ bá mi kí hallelujah. Ó dá àwọn àwọn ẹtí tó tẹ́gbẹ́ obìnrin ẹ̀ tó bá ti jẹ́ ráìsì sọ pé how are you? Tẹ́lẹ̀ bá mi fún wọn ní ibi tí wọ́n ti wọ́n ṣe. Pásítọ̀ wa Akínbí ó dá ẹ tó wá tẹ̀lé pásítọ̀ bẹ́ẹ̀ kọ́ máa bọ̀. Nínú àwọn àtàjẹ́ èèyàn náà tá wà ń bẹ̀ ẹ máa bò ká fún wa ní àdúrà tí ó rìnrìn òdòdó nítorí pé àwọn máa kí àwọn bàbá wa àtàwọn ìyá tó wà bí lónìí ẹ ṣí dáadé ẹ gbé bọ́ọ̀lù yìí. Ọ̀nà àkọ́mọ́dé pé ọ̀dà àtàwọn kì í sọ́nà ẹ gbàdúrà. Praise the Lord. Bí kò tẹ́ bàbá lókè ká ní a ó tún fi gbogbo ọpẹ́ àwa fún Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì ẹ̀yìn ni a fi ọpẹ́ àwa fún. Father, in the mighty name of Jesus, authority never want to say thank you because you are here before us. We made today and you made it reality. We are pleased. That we return all glory, honor, and adoration back to you because of today in the mighty name of Jesus. As we are starting this program, Baba, we want you to start with us in the mighty name of Jesus. All through, we want you to be with us throughout today's program in the mighty name of Jesus. All the climatic conditions will favor us. The weather of today will favor us. Amen. And everybody that take part of today's program shall be blessed. At the end of the day, all glory, honor shall be taken by you, while the blessing that goes with it shall be shared among us. Thank you for your word. For in Jesus' name we pray. Praise the Lord. Ẹgbẹ́ náà tóbi jàmá. Kò sí Mùsùlùmí bí. Ọ̀dà praise the Lord. Gbogbo wa ti born again tán. I like that. I'm a born again child of God also. Màmá wa náà born again ni wọ́n kárí pé wọ́n born again ni wọ́n á ti kú sọ̀rọ̀. Abáṣe wàyí wọ́n wọ 130 kan tó kú. Èèpo sọ bẹ́ẹ̀ nínú ara líle màmá ẹ má bẹ̀rù. Kò sí ní ẹ̀yà ẹ tó máa yọ kúrò bẹ́ẹ̀. Torí wọ́n ní ẹ tó bá ti gbọ́kànlé Ọlọ́run kò ní fòyà. Thank you, God bless you. Ẹ̀yẹ́ kì í ṣe àfihàn àwọn ìyàwó díẹ̀díẹ̀ tí wọ́n wà bí lónìí. Pé Ọlọ́run mú wọn wà láyé, ó fún wọn wà láàyè ní ọjọ́ yìí, wọn kú ṣáájú ògo wọn, ọgbọ́gbọ́ ọmọ wọn bá wọn nínú sàárè, ọpẹ́ lánàá ní fún wọn, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹni bá wà rere kó máa ṣe lọ, ẹni bá dẹ̀ ń ṣe bí kó máa ṣe lọ àtẹ̀rẹ̀ àtìkà, kò sí kankan tá a máa gbé ń bẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ nínú ayé màmá, mo fi ayé wọn, mo fi tọrọ fún ayé tèmi náà, kẹ́mi náà lè gbé ìgbé ayé àlàáfíà, ayé Kristi táwọn náà ń gbé, táwọn fi kánsẹ́lì àwọn ọmọ, táwọn fi kánsẹ́lì tẹ́nọ̀tì, táwọn fi kánsẹ́lì láńlọ́ọ̀dù, fún àrùn láńlọ́ọ̀dù wọn máa bèèrè ẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ náà fún ayé wọn lónìí lórúkọ Jésù, ìyókù nínú ọjọ́ yẹn nílò nínú àìsàn, nílò nínú sàárè, nílò lórí ìdùbúlẹ̀ àìsàn, lógun Ọlọ́run nínú agbára Kristi, ogun àwọn ọmọ yín abá yín kalẹ̀ lórúkọ Jésù, àwọn ọmọ yín ò ní jókòó lójú yín. Praise the Lord. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa àǹtí mi.
ẹ tó ń ṣe ọjọ́ ìbílẹ̀ ní aunt mi ni wọ́n jẹ́, and I always call her my role model. She's special in anything. Tẹ́ ẹ bá ti bẹ́ẹ̀ yẹn, ẹ sọ fún mi ọdún mélòó lẹ rò pé tó bẹ́ẹ̀ yẹn, wàá rò pé 35. And she's a teacher indeed. Tẹ́ ẹ bá wo iwájú ilé ìbáyìí, nígbà tí o ní pátákó kan síbẹ̀, tí bá nídìí bóyá mo nídìí driver àbí mo nídìí ọmọ ọ̀dọ̀ anything, táǹtí mi bá kọ́ síbẹ̀. I'm telling you, àwọn graduates, even àwọn tó ní masters, writing wọn ò dáa tó tiẹ̀. I always emulate her. Ó dẹ̀ nífẹ̀ẹ́. Èmi as a person, ó nífẹ̀ẹ́ mi, ó dẹ̀ mọ̀. Tó bá ti tó ọjọ́ mẹ́rin, tí àǹtí mi ò bá ti gbúròó mi, tí mi ò pé, á pè mí. Tí n bá dẹ̀ tó bá jẹ́ mi ni mo pè, kó tó dá mi lóhùn á ní hà. Tó bá ti ṣe hà yẹn, mo ti mọ̀ pé bóyá ó ti tọ́jọ́ mẹ́ta mẹ́rin tó ti gbúròó mi mọ́. Ó máa ń fẹ́ kí n wà ní sàkáání wọn all the time. Tí n bá pè báyìí, àbí mo wá kí, orí mi máa ń wú ni. Á bẹ̀rẹ̀ sí kì mí. Mi ò mọ àdúrà, mo gbàdúrà kọ́lọ́run kó jẹ́ kó dá ẹ̀mí ẹ̀ sí kó sì wà ń bẹ̀ títí fún mi. Mi ò lè sọ gbogbo nǹkan tí the celebrant tó ń ṣe láyé mi. Tí bá fẹ́ travel, ọ̀dọ̀ wọn ni máa ń gbé mọ́tò mi sí. Bí mo dẹ̀ ṣe fílẹ̀, mo máa bá mọ́tò yẹn. Kì í ṣe pé bóyá wọ́n fọwọ́ kàn àbí wọ́n jó epo ẹ̀ àbí wọ́n ṣe nígbà míì tí bá dẹ̀ ní problem tí mo rí pé ta ni mo fẹ́ sọ fún, màá lọ bá wọn. She's a good counselor. A counsel mi, inú mi máa ń dùn. Ayọ̀ mi dẹ̀ kún pé lẹ́ni yìí mo fi àdúrà, mo ń bẹ Ọlọ́run kó dá ẹ̀mí wọn sí. Gbogbo àwọn ọmọ ẹ̀, wọ́n máa ṣe rere lójú ẹ̀. Kò ní fojú sunkún ọmọ. Lágbára Olódùmarè, ẹ̀mí dídùn ló máa fi bẹ́ẹ̀ lọ́rùn àǹtí. I admire you, I adore you, and I always appreciate you. Thank you, auntie. Happy birthday to you. Ẹ ṣe bá ẹ lọ sọ́dọ̀ wọn bẹ̀rẹ̀ náà fún wọn pàṣẹ fún wọn fábí màmá rè orúkọ yín àti ibẹ̀ ṣe ní bàbá sí. Ẹ jẹ́ mi ò gbọ́ òyìnbó mi rẹ̀ gbọ́ Yorùbá. Ondo máa sọ yìí. Fámìlì mo jẹ́ mo ṣàmọ̀ tó fi bá mi yé mi ẹ fọ́ fi ẹ̀gbọ́n wọn àbò bẹ́ẹ̀ mi ṣe ẹ̀ ọmọ bí ẹ lè dé àkéyéyé kéyìn tí ẹ ṣe jẹ́ sí a. Ṣáàdì dédé wọn ayé tí fọ̀ náà tó wú ọ̀. Oyún sáìdì mo kọ sí ní kálukú èèyàn tèmó yàtọ̀ o. Wẹ́ẹ̀sì kéyìn ti jẹ́ yìí. Ní ìkàwárí body now ọbẹ̀ mọ́mì ẹ̀wọ̀n ẹ̀wẹ̀ wa ká jẹ́ yìí. Mọ́mì mọ ọbẹ̀ ìṣe ẹ mọ̀ fọ sáìdì yìí ń kọ sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Mọ́mì mọ ọbẹ̀ lásìkò ìṣe àìwá kí kọ́kọ́kọ́kọ́. Èmi Kúnlé Wálé Patrick Gbénga àìwá ká kí ká. Ẹ bá ti kù ní mọ́mì bẹ́ẹ̀. Àìwá jókòó sí yàrá Kúnlé afúnmá sọ yìí come rain or ẹni tí mo bá ṣẹlẹ̀ ọbẹ̀ lásìkò ó gbẹ̀dọ̀ yìí somewhere Kúnlé múdà kọ́yàwó àìwá màmá ìwà sí ọbẹ̀ ní àwa thick very viscous tàbá tí wàá mú ẹ̀bà àwa gbẹ́ kòtò sí inú ẹ̀ the funniest thing ní bọ́ọ̀ bíi alẹ́ tó mẹ́fà ló wo ohun jíjẹ ẹ̀ for me yóò ẹ̀ka yé mi before 1 second the food is lẹ́yìn ìṣẹ́jú kan péré ohun jíjẹ ló ti tán. àìpà kátẹ́rì tẹ̀ àkàwọ́ mommy was nice nature always smile she's a very beautiful ab initio mami yóò fẹ́ mami ó mú ojú lọ sí ọjà you can still see how pretty she is. Yàtọ̀ sí yẹn ìyókè mi ni ọbẹ̀ mọ́mì o ọbẹ̀ lásìkò
ẹ̀fọ́ ẹ̀wẹ́ ẹ̀jẹ̀ for Nondo, I remember, but ọbẹ̀ ilá alásèpọ̀ it was special. And actual fact, nígbà fún afẹ́ṣe birthday mo gbé ọ̀pọ̀lẹ́. Ṣé àárín ọbẹ̀ ilá yìí mọ́ mi sè? Ṣó ti lè ṣẹ́kù? Dàmjẹ̀bà tútù. Mommy, congratulations. Happy birthday to you. It is our wish that you still continue to live longer and continue to shine brighter. Ayé ṣe é dán títí ọjọ́ kú ẹ̀. Ìjọ tàbá ti bí ayé ń bẹ yá ìka dán títí ọjọ́ kú ẹ̀. Mọ́mí ṣùgbọ́n ká dán títí ọjọ́ ayé. Wé àdàgbàyà. Àsìkò kásìkò yìí mo kù díwọ́ lò. Wé ní gbà lẹ́tà ọ̀fọ̀ lórí ọmọkọ́mọ. Èmi náà Ajíbíkẹ́ ara oyè ẹkùn ọkọ ọ̀yà everybody Malaysia ọmọkọ̀ ẹ̀pẹ́ o. Wá dàgbà wá dà ìbú òye. I love you so much, darling mommy. I want to hug you. Go out, mommy. Ìbàdàn ti jẹ́ ọkọ̀ ìyá ẹ̀rì rọ̀bì. O ṣe bí ọ̀dì wọn. Ó dé mo bá láṣẹ. Gbogbo ọ̀rọ̀ ìyá tó wà bí wọn lọ máa ọ̀dì wọn. Tó wọ̀ lọ́gọ̀ wá wọn. Bá kú, èdè òǹdó ọlọ́run wò. Ẹni tó bá ti gbé òǹdó, èlé wọ̀ rere. Kíkẹ́, orúkọ ọmọ gbòǹdó. Photographer Sobodo, son of Odiba. My name is Mrs. Boale. I've known this woman now for 1 year, 5 months and 3 days. I came in looking for a job. And the day I came to take my appointment letter, I guess for us it was divine connection. I just came in, I just want to look at the man. I'm looking for accommodation. The guy said, there's accommodation somewhere here. When I got here, there was accommodation signboard here. There was accommodation signboard here. I stood in the middle of the road. I looked like this. I said, okay, let me go here first. When I went in, I met comfort. We sat down for almost 2 hours. It was accommodation I went for. But we sat down, we gisted, and I just told her, Mommy, it's taking. I didn't even bother looking at this place again. Within 1 week, I have moved in. There was a time I was reading something in the Bible and was like, and he does her husband good all the days of her life. I didn't really understand that place. But I had some challenges last year, and I went to this woman. We gisted, she talked, she explained some things to me. And as I was leaving her, as I was going back to my accommodation, I stayed behind her in the bus stop and said, it was like God just reminded me, and she does good to her husband all the days of her life. And that's really, even though her husband is dead, those things that he has left behind, she still takes care of it. And that really made a lot of impact. It was like that place just opened up to me. I have seen her, I have talked to her, she has advised me. And I see a woman, you know when you say, someone that is, when you talk of counseling, when you talk of, she makes life practical. She's not talking like, oh, it is high there, it is not achievable. She brings it down to your level that makes you say you can achieve it. Then another divine connection with her is this. I've been here, and every 6 a.m. there's something that wakes me up every 6 a.m. I just hear, good morning, Jesus. Good morning, Lord. Every morning. She's so constant with it. Encourage my own prayer life, because the moment I hear her praying, I'll be like, Dupe, if that woman that old could be praying, and she doesn't have so much worry, she doesn't have so much responsibility, she don't have any choice. You that you still have children that are growing up. Clockwise, I will always hear her clapping. She started her morning devotion. Good morning, Jesus. And it wakes me up in my room. And I'm like, which means it's also time for you to pray. Because I look at her, if she's here, she's this old, and she's praying like this. You that you still have a lot of responsibility, your children are still growing. At least our own children are grown, they can, but you are still, your family is not even around you. So you mean you have an extra mile to go. It wakes me up and I like, okay, you too, start praying. It has really encouraged me to
like every morning now. It has become a habit with me now, just because I'm staying some few meters away from her, and I want to bless God for her life. At least, if nothing else, if I look at the journey of my life, I will look at this period I've spent with her, that she has given me that habit to wake up in the morning and pray. Thank you, Mama. Happy birthday, Mama. Happy birthday. Go hug, Mama. Hello, to Mama. And you know I'm 85. I'm 90. Èyí tí wọ́n sọ wípé ìwà màmá ó jẹ́ káwọn máa sin Ọlọ́run. Ẹlòmíì nípa aṣọ wíwọ̀ ó sì fi mú pásọ̀ kọsẹ̀. Nínú ọmọ kékeré méjì tó fẹ́ ṣègbéyàwó, ta ló yẹ kó bára wọn sọ̀rọ̀ ìfẹ́? Ọkùnrin àbóbìnrin. Ta ló yẹ kó bẹ̀rẹ̀ pé I want to marry you? Ọkùnrin ni àbí? Ọkùnrin ni. Nígbà tí wọ́n bá gbà fúnra wọn tọ́mọ́ mi, ta ló yẹ kó ṣe marriage, kó náwó marriage? Ọkùnrin ló tún máa ná àmì, ọkùnrin ló máa toast, olú máa ṣe marriage. Tí wọ́n bá ṣe marriage tán, tí wọ́n fẹ́ lọ gbélé ilé àkọ́kọ́ wọn, ta ló yẹ kó sanwó ilé? Ọkùnrin tún ni, ó di mẹ́ta. Tí wọ́n bá bímọ tán, tọ́mọ fẹ́ máa lọ school, ta ló yẹ kó sanwó school? Ọkùnrin tún ni, ọkùnrin di mẹ́rin. Nígbà tí wọ́n bá jáde school tán, ó wà ní serve, ó gba salary àkọ́kọ́, ta ló yẹ kó kó fún lọ́kùnrin àbóbìnrin? Obìnrin ni kó kówó fún, ọkùnrin kọ́. Bó ṣe tó bá wùfú, ìyẹn lọ bẹ́ẹ̀. Ó dá ọmọ náà wá ṣe, ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ owó dé. Ó wá lọ sí ìlú èbó, ó wá fẹ́ sẹ́ndì mọ́tò sílé. Nínú ọkùnrin, bàbá tó wà láyé àti ìyá tó wà láyé, ta ló yẹ kó fún ní mọ́tò? Obìnrin kó fún fún. Kí lẹ sọ? Ẹ̀yin ọkùnrin lànà, wọ́n ti ṣètò wọn bí o. Ó ní àtúntò ẹ̀gbọ́n, Buhari inú ẹ̀ yọ, ó fẹ́ pàwàdà, ó wá fẹ́ ṣe nǹkan sí ìlú. Ta ló yẹ kó kọ́kọ́ ẹ̀páwà? Ọkùnrin àbóbìnrin? Obìnrin ni kó ẹ̀páwà. Boko Haram fẹ́ wá sọ̀ǹdó, wọ́n wọ́ ẹ tó máa lọ kojú wọn, ta ni kó lọ kojú wọn? Ọkùnrin ọ̀pọ̀dá o. Ẹ̀yin ọkùnrin dà, ẹ̀yin ọkùnrin o. Orí ẹ̀gá báyìí. Ó dá ọmọ tí wọ́n bí yẹn, wọ́n ló ní kidney problem. Wọ́n fẹ́ yọ kidney èèyàn kan fún ní ti ìyá àbí bàbá, tani ká yọ? Ti bàbá. Ẹ̀yin ọkùnrin o. Ilé ayé ìbò ń ṣá. Ayé lo ìbò sí o. Àbúrò ni wíwìrì ó máa sọ. Ó ní sábà fẹ́ kọrin fún ọkùnrin. Orin wọn náà máa kọ náà. Àti gbé bàbá. Tó bá jẹ́ obìnrin kọ́. Mọ́mí o. Kí làwọn ọkùnrin ti ṣe yín náà? Tẹ́ bá wo àdúgbò ìwáyìí. Tẹ́ bá lánà ọ̀dọ̀ ọkọ̀ péré, á jẹ́ àwọn tó gbalẹ̀ onílẹ̀. Wọ́n ti pa ọgbọ́n lánà ọ̀dọ̀ àdúgbò. Nígbà tí wọ́n pé ọkùnrin ló máa sanwó lè, òun láṣẹ lè, òun láṣẹ yẹ. Ó tún ní kidney ní problem, èèyàn ló bà mí lọ́rùn jù. Ẹ tún ní ọkùnrin ni kó fún, kí ni kóbìnrin wá ṣe? Àbàṣáájú, àbàṣááríká. Praise the Lord. Ìdí tí wọ́n nítorí ẹ má bínú, dáàdì kan ti kú náà. Mi ò gbé dáàdì kan ti kú náà. Ẹ̀yin obìnrin burú o. Ladies and gentlemen, we want to call the cake now. Well, I feel very proud that I'm a product of my mom. But there's no one like her. She's not only my mom, I think she's everyone's mom. Because
She likes to pull people to herself. She's very kind. She's very generous. She's a very serious parent. When we were younger, my mom is a teacher. I mean, she was a teacher. She is a teacher. Once a teacher, always a teacher. She was very strict. In those days, my dad, we were in Ibadan, but my dad traveled a lot on tour as a salesperson. So we're always with our mom. And with a situation like that, you don't have any option but to be strict with the children. But then, she likes to teach us virtues of life. She wants you to be truthful, to be hardworking, to be serious with your studies. So we thank God from all the products she has brought up today, and to all that she has influenced. We can see the testimony from everyone, the neighbors, the church, everybody that has had any encounter with her. We know that she's had a very good, positive impact on everyone. So I'm very grateful, first and foremost, for everyone that's turned up today to help honor my mom. I say big round of applause for everyone. I thank you very much. I appreciate you on behalf of the family. I love my mom, and I feel fortunate, I feel proud to be her son. And I'm speaking on behalf of the children. I pray that God continue to preserve her, protect her for us. She shall live longer, even to continue to enjoy the fruit of our labor. And for all the well-wishers, I pray that we shall continue to celebrate with each other. And I'm very grateful. Some of my friends are saying, but I'm trying to prove something now. That Mubondo made it round, though. But I do try my best. Thank you very much. I'm very grateful to everyone. I thank you. I appreciate you. Hey. Oh my God. I appreciate you. Àwọn gbogbo London tí wọ́n ti kàn ló lọ, Ọlọ́run á bá mi ṣẹ́gun. Akú ọdún akúyèdún o, mọ̀mọ́ gan yọra ká fọ ìbí ọdún, torí aṣọ ọdún náà jẹ́ tàbí ẹ̀ṣẹ̀ àjọyọ̀ náà. Mama jẹ́ ẹni yóò like education. She single-handedly trained all the children she got up to university level. Of our qualities yóò sọ dáadáa over mama, but mama like ìjáde, mama like ìwé, o like education. Our testimony yìí mo ní. Lọ́jọ́ máa jóye màmá ń ra obì ìyóngbó tán kó ní Nàìjíríà ọ̀rọ̀ wá síbi oyè mi. Kábíyèsí kan fọ yìí tíbẹ̀ tí rí obì ẹni wọ́n fọ ìbóyá màmá ń lọ sí Ìkàrẹ́ láàárọ̀ wa. So màmá ń láàkì owó sàn. Èmi yẹn tó ń gbé inú ní orí ọ̀fẹ́ Ọlọ́run ọ̀pọ̀ ń gbé ojúgbọ́ ẹ̀ náà máa ń ká ìmọ̀lá sí sọ́ọ̀tì ní nation. That was the 10th of April this year. I had this heart problem. Ibe Akadawa, Ida Fube, tariff of no was successful. Mama was rolling on her floor in the parlor here. For somebody at 66, they should go through the night. So we appreciate it. Allah the Ajeko Pekowa. My prayer for her is to live and reap the labor of her hand. God bless everybody. Thank you. Ẹ máa tún bàbá wa yí bàtà látẹ̀wọ́.
àná bàbá nìyẹn thank you very much ó ní adébáyà fẹ́ gé kéèkì àkàrà ìbò díjà ibẹ̀ ìtumọ̀ ṣe ní pé ẹni àmọ̀ tó náà tó wù wá ní o kò lẹ́ni iṣẹ́ o wẹ́rẹ́wẹ́rẹ́ wọn méjì torí ẹ̀yìn sọ̀rọ̀ ní o ẹ má sọ ọkọ̀ fún sílẹ̀ ẹ lè sọ kò ní owó lọ́ọ̀jì yẹn. àti àwọn decide tó máa ní ẹ̀ṣẹ̀ báyìí máa ṣe rè celebrant wọn á ní bẹ̀ MC tí mo níbi òní gbà máa fáwọn ẹgbẹ́. ẹgbẹ́ wo. èmi àwọn ẹgbẹ́ mi ẹgbẹ́ náà. wọ́n gbọ́ mi ẹgbẹ́ mi o ẹ̀tọ́rí wọ́n sì máa dìde sọ̀rọ̀ ẹ̀sẹ̀ wọ́n pọ̀ ẹ̀wọ̀n rẹ̀ wọ́n bí dé wà nù wọn àwọn ẹgbẹ́ ló gbà èmi ò lè kó bí òtẹ́ tó ń gbé nínú ilé àná. ẹ̀yin ọ̀rẹ́ o ẹ̀yin ẹgbẹ́ thank you sir ẹ máa fún wọn lọ́sọ̀rọ̀ ìyàwó yé bàtà ẹ wá lọ ṣe 2 minutes Teresa Adérónkẹ́ ọmọ màmá ẹ wá lọ ṣe wá àti ọmọ ẹ bá ti di o àti ẹ̀mí mímọ́ ẹ kà lọ sí ìta 15 20 ẹ gẹ̀ẹ́sì ẹ má bẹ̀rẹ̀ 65 85 happy birthday wa pàṣẹ fún ọ̀rọ̀ congratulations ma God bless you congratulations to some people congratulations to mama ẹni ló bá tẹ̀lé ẹ̀mí òun yóò ta màmá náà fi ẹ̀rọ ọ̀sìn ma wọ́n lè yà ní pẹ̀lú ẹ̀ ẹ̀kú lẹ́gbẹ̀ẹ́ ọ̀pá ẹ̀ta happy birthday congratulations SCS crying Emma 90 Esma 105 Emma 150 congratulations ma thank you ma ọtí ma kúrò. Oya gbogbo ẹbí akéwà sọ́tù pàápàá iwájú ẹ̀wọ̀n gbogbo ẹbí àìkú. Pàálẹ̀ ìtì. Àwọn náà pé màmá fẹ́ràn ọ̀kan wọn ni màmá sì lè mẹ́rin. Ó bá wọ̀ ọ́. Àdòdó ẹ̀fùsí sétí omi ló wà mọ́ ìfùsí. Tòǹdó ọlẹ́tìbọ̀ kan wáyé o. Lẹ́òye ọdún bá ti ná ibadé bá ti kìbá ẹnu ń do ẹwò yìí. Ìyóná iye dé kì í ẹ̀kẹ́ ẹ ó do Lẹ́òye Cecilia wò làdé o máa kí ẹ mo di àkì ẹ ní gbólóhùn méjì péré Yèmílá ní etí èèyàn ayaba mi akẹ́lọ sóòtù wo lálá náà ní òye lẹ́o ìyáde Yínká ìyẹ́ Basit ìyáde Kúnlé mo fẹ́ kí ìyẹ́dẹ Wálé wo lálá náà ní òye lẹ́yìn ìyẹ́dẹ Rónkẹ́ mi àkíyèsí gbólóhùn méjì nígbà tí bí ẹ di kọ́lá gbọ́ ilé ọkọ̀ ẹ̀wọ̀ lédi kí ẹ níbẹ̀ lẹ́wọ̀ ayaba mi kẹ́ lọ sóòtù ló ń dóbe aya ló sa èyí bá ká ògúdúgúdù ògúdúgúdú ó yẹ gúdúgúdú ẹ̀ńẹ̀lẹ́ńẹ̀ olówó àkó ó fa ìlówó àkó ọ̀gẹ̀dẹ̀ bọ́mọ ẹ̀ gbágbáágbá lẹ́rù yìí orí ọkọ̀ ẹ̀ mi ti kí ẹ sí dí mi ti kí ẹ yìí. ibẹ̀ bẹ́ tutù lẹ́yìn iná ẹgbóná jẹun ọmọ alápáṣápá inú bí wọn òrìṣà ọ̀dá wọn bẹ́ẹ̀ àádùn wọn lẹ́rù yìí wò lálá náà ní o ọmọ bàbí òdó yẹ̀ ó kẹ́ ẹ yẹ̀
wo là ní o ìyá ìgìrìpá ò ṣe é lù lọ́jà ọmọ lágbẹ̀dẹ àmì lèkèlè ọmọ lágbẹ̀dẹ àmì yìí ìdílẹ́sẹ̀ èyí ìbọn ọmọ lágbẹ̀dẹ jọ wò màṣẹ gbogbo ẹ̀ bí lágbẹ̀dẹ bá fi ń ṣẹ̀mí ṣẹ̀yìn máa ń tẹ́ lágbẹ̀dẹ ṣọ̀tọ̀ ńlá ṣe ogologolo rẹ̀ ń dàbí ẹ̀sìn wúọ̀ yéésì sílẹ̀ àlèmí máa fẹ́ mi wá ìdí màgbẹ̀dẹ tó bá ti lẹ́nu ìfẹ́ nítorí fi kí n mo dún lójú mo dún lẹ́hún mo bá pọ̀ ìsàlẹ̀ wóìwóì wo là ní o ọmọ ẹwọ́ ọwọ́ kò yíra ẹ̀fún yẹn gèdè máa pa jẹ́ nígbè tó kẹ̀pẹ̀ bọ̀ ọmọ sàgọ̀jọ́ mà lé raṣọ ọmọ lógi ẹgbẹ̀dọ̀ sọ́gìtì ọmọ lógi ẹgbẹ̀dọ̀ bẹ́ẹ̀ mà lé lákòókò káṣọ má yà ó kàti jóná dọ̀kàn wo là ní o ó gbọ́tù yàyọ̀ wo là ní òye ọmọ lẹ́ẹ̀ṣẹ̀kọ àjíkúwe òṣàdí dàbí lúlí ó bá dàbí tọ́jú àwọn léwùú lẹ́ o wo là ní òye láwùlà gbígbó nódòtù ọmọ ló sì yókù àràsòtù ọmọ ló sì yókù àràsúlògé ló sì yókù àìjẹdó fàìmú tó sẹ̀gbẹ́ òbòtò nótù òun là ní òye Cecilia èmi lálẹ́ ètí mo kì ẹ́ o wàṣọdún yín wàṣẹ ẹ̀mú ẹ̀ àyàkẹ́ lọ sótún ètí kí ni mo ti kì ẹ́ lẹ́ o níṣìdá ni mo jẹ́ kẹ́gùsí níṣìdá ni bẹ́ẹ̀ jí ọba gbẹ̀gbẹ́ ni mo dájá níṣìdá yìí àjànù wá sọ́wọ́ mọ́tò ṣìdá gbọ́ngbọ́ngbọ́ ajá ṣìdá pẹ̀gún àgùntàn ṣìdá pẹja wò là ní o àyàkẹ́ lọ sótún ọ̀túnba wọ́n ká èèyàn ọmọlẹ́wọ̀ kù ọmọlẹ́wọ̀ wọ̀yíwọ̀yí ọmọlẹ́wọ̀ àìmọ̀dé kan tó bá ti wọ̀ dídú àwọ̀ fífún àwọ̀ kan mọ̀nàmọ̀nà tó sọ́ba lóyìnbó jẹ́ o ọmọdé gbọ̀gbọ̀ kà á má ta ọmọdé gbọ̀gbọ̀ kà á má kojú yé ìka ṣèṣin náà bá tẹ̀ ṣùkú tó níbẹ̀ mo fi tó ìka mo ṣe bí màjò màjò má ṣeré lóìka ọmọdé gbàgbọ́ kà á má ta ọmọdé gbàgbọ́ kà á má kojú yé tóìka mo ṣe bí màjò màjò má ṣeré lóìka wò là ní òye iye adéyíká iye adékúnlé yìí iye déwálé wò lálánù ní òye mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ẹnu ní o ìwọ èèyàn tó lọ́lúwa ò sí o ti ṣe dénú ìyá rẹ omi ni ọkà tó sọ ọ́ dọ́mọ adániwáyé wá fún gbogbo ọ̀dọ́ alọ́lá tán owó àfihàn sọjọ́ sólóore ó kọ́ ó sí ó tí ò tó lúwa ló ń sìn wúríwúrí kò sẹ́ adúpẹ́ lọ́wọ́ Olódùmarè màmá ṣayẹyẹ ọjọ́ òní ọ̀pọ̀lájọ dápàdé pàdé òní tí ò sí láyé mọ́ ọ̀pọ̀lájọ dápàdé pàdé òní tí wọ́n ń bẹ lálákejì màmá mo bá o dúpẹ́ lọ́wọ́ orí mo bá o dúpẹ́ lọ́wọ́ àkúnlẹ̀yìn ẹ̀yin ẹ̀gbọ́n bẹ́mi ti bá màmá yín Olódùmarè ọba abẹ́bẹ́bẹ́ tó ti bẹ bí abẹ́ ọba wàwàwà tó ti wà bí ẹ̀wà òpìtàn tọ́màdé ayé tọ́màdé ọ̀run ìyí bàbá afẹ́fẹ́ tí ń sọ yẹ tí ń so oorun òyíkíyíkì tó jẹ́ kóńkó ìmọ̀. ìgbẹ́nu mi sọ̀rọ̀ àtàtà yóò bá ẹnu ìgbàgbọ́ àlà ẹnu mùsùlùmí ẹlẹ́rìí ní ìyá gágá tún ga fọgbọ́n sọ pé pètèpètè apẹni ajẹ́ni ọba ha ọba ahùn ọba ahùn ọba tó kí ọba dùn kí ọba dùn kí ọba ní kíkí àkíyèsí tán ọba tó ní ńlájà wọ ọ̀run lọ ọba tó ní ńlájà yé lọ atẹ̀yìn tẹ̀yìnyàn tí ń ṣe sẹ́yìn málẹ̀ oṣooṣù orúkọ rẹ̀ ó parẹ́ àjẹkù orúkọ rẹ̀ ó kò fún orúkọ tá a fi ń bá fẹ́fẹ́ wí pátá tí gbogbo wí pátá fi ń sinmi orúkọ tẹ̀wọ̀ òkùnkùn kọ́ tó fi dì mọ́lẹ̀ òkùnkùn orúkọ rẹ̀ ó kò yé ìyanu ọ̀gànjọ́ parí ọlápẹ̀kun ògún aládéyẹ tó sílẹ̀ rí ayé pele mọ́ ara ìdílẹ́jọ́ òrìṣà òkè tí foríjà tí fìrùjà yọba ẹnu ìgbàgbọ́ àlà ẹnu mùsùlùmí ẹlẹ́rìí ní ìyá gágá tún ga fọgbọ́n sọ pé pètè apẹni ajẹ́ni ọba ha ọba ahùn ọba ahùn ọba tó kí ọba dùn kí ọba dùn kí ọba ní kíkí àkíyèsí tán ọba tó ní ńlájà wọ ọ̀run lọ tó mo padà sí Oǹdó ẹ̀kí ni wọ́n pé bí mi pèmí lórúkọ tí mò ń jẹ́ káyé lè mà pé mi ni máa mú wọn pè mí ṣàwọn kàjọ mi ẹ ṣọ̀kan ẹ̀ Emmanuel Fáṣọlá fànà mi jẹ́
ọmọ bàmtísà náà kẹta mo ká tèmi ọmọ alíkẹta yìí náà ọmọ alíkẹta yìí ọdẹ ọmọ alíkẹsán àwọn yẹyẹyẹ yẹmọlá ní kódà lọmọdé wùsọyè ló gba ìwé tá a wò sí méjì ẹ kò kún pa èrò ọdún pàpà tí jìgà ó fa léra ẹ mi àfàyà léra mi. ẹ bá mi fún fana láti wọ́. But I believe Jesus is alive in your life. That's why you are alive. Can you please put your hands together for mommy once again? In case you are meeting me for the first time, my name is Were Were. I'm a radio presenter. I work at Sun City FM, Eki FM. And this is Ondo. I'm not an indigenous of Ondo, but for a long period of time, I've spent more than 7 years in Ondo. I've discovered that Ondo City is the best city in the whole world. If you agree with me, can you please put your hands together for yourself now? Okay, let me prove it for you that Ondo City is the best. I've been to different cities, but I've discovered that Ondo people, they are always brilliant and intelligent. Wọ́n máa ń mọ̀wé. Ìdí táwọn ọmọ Ondo fi máa ń mọ̀wé ni wípé nínú gbogbo ọba ládéládé pátápátá kò sọ́ba tí ìwé wà ní ọkọ wọn. Aláàfin of Ọ̀yọ́ la máa ń gbọ́, Àtájọ of Òṣogbo, Ọ̀ọ̀ni of Ifẹ̀, Dèjì of Àkúrẹ́, kí ló kọ́ bá wa lóńdó? Ìdí nìyẹn táwọn ọmọ Ondo fi máa ń mọ̀wé. Àwọn ọmọ Ondo wọ́n wà ní London, wọ́n wà ní USA, wọ́n wà ní Amẹ́ríkà, wọ́n wà ní London. Ìdí táwọn ọmọ Ondo fi wà ní London tó pọ̀ ní London ni wípé tá a bá kọ London sílẹ̀, tá a bá yọ first alphabet London, tá a yọ last alphabet London, kí la máa já sí? Very good. Ondo nìkan ló ní present tense, past participle. Àwọn náà ní present tense, past tense and past participle tó bá fẹ́ sọ̀rọ̀. For example, tí mọ́mí bá fẹ́ bá ọmọ wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́ Ṣọlá la pa iná pa present tense. After 5 minutes, Ṣọlá máa dé ọmọ gbọ́ mọ́mí mo ti pọ iná pọ past tense. After 15 minutes, mọ́mí máa bí léèrè Ṣọlá wẹ̀sù ọ̀pọ̀ ti kù mọ́mí pa pọ u present tense past tense past participle. Ẹ bá fọ́ọ̀mù ìbò ní àtẹ̀wé ẹ̀jọ̀. Lẹ́nu ọdún bíi méje tí mo gbé lóńdó mọ́mí, I've come to realize that ibi tó lọ́wọ́ gbé lóńdó yàtọ̀ síbi tí mẹ̀kọ́ ló ń gbé. Tẹ bá gbọ́ pronunciation ibi tó lọ́wọ́ gbé lóńdó inú yín máa dùn. Ẹ máa gbọ́ Falcon, ẹ gbọ́ bó ṣe dùn létí, Valentino, Jọ̀láìkọ̀, Odùduwà. Mọ́mí, ibi tó lọ́wọ́ gbé lóńdó nù yẹn, but ibi tí mẹ̀kọ́ ló ń gbé lóńdó ẹ̀yin náà mọ̀ pronunciation rẹ̀ ó lè dìyàn lọ́tí. Ẹ máa gbọ́ odò òtù, odò òjòmọ́, odò òṣùwà, ìdíyẹ́ máa já ìwọ ló ń gbé lókè ọ̀dọ́. They tell everybody pé owó dá láò. Success is ability to avoid many things without bothering anybody. While poverty is inability to avoid your needs. Ẹ̀yin náà ló bá ṣe wà ń bí lónìí. Àmọ́ mo máa ń wọn dádì, mo ra wọn mọ́ mi gbogbo ọkùnrin tí bá ń bẹ ń bí lónìí tó bá ń ná ìyàwó ẹ̀ you are a fool. Am I right or right? Gbogbo ọkùnrin tí bá ń ná ìyàwó ẹ̀ tó bá ń ná ìyàwó ẹ̀ you are a fool. Ọkùnrin tó bá dẹ̀ ń bẹ ń bí lónìí tí ìyàwó ẹ̀ bá ń ná ẹ̀ you are a big fool. Ladies and gentlemen, my name is Bẹ́ẹ̀ ọmọ mi wà ń bí. Akẹ́kọ̀ọ́ ti sọ lẹ́ẹ̀kan gbogbo orin tó dáa jù láyé àwọn obìnrin náà kọ́ fún. Mọ́mí òhòhò wọn pẹ́ láyé. Mọ́mí òhòhò wa jẹ́ wọn mọ́ ẹ. Gbogbo orin tó dáa. Wọ́n tún kọ̀ọ̀kan wọn ní sweet mother. I no go forget you for the suffer holy. Wọn àkọlé tó dáa fáwọn bàbá rí. Orin kan ṣoṣo tó kọ fáwọn ọkùnrin àti pé bàbá rẹ̀ lé. Ilé ìwòrò ewo ilé òṣì ewo wọ́n tún kọ̀ọ̀kan wọ́n ní bàbá rẹ̀ lé o. Ilé lẹ́ta ẹ̀yọ́ obìnrin lẹ́nu lẹ́ta kì í ṣe mi. Nígbà tí Yorùbá máa bàjẹ́ wọ́n ní ìyá ni wúrà, bàbá ni dídí ó túmọ̀ sí pé wọ́n mi tó tó yìí. Àwọn ni gold wúrà tẹ́ bá fẹ́ ra gold èlò 1,500,000. Bàbá ni kíngì ẹ̀yin bàbá tẹ́ ń bẹ́ bí báyìí. Kíngì ni ó Akínkù kíngì ni ó. Èmi ò ṣe bàbá I'm a boy. Bàbá fẹ́ ra gold 1 million. Bàbá ni kíngì bàbá ni mìíràn bẹ́ẹ̀ bá fẹ́ ra mìíràn yóò lọ ní 75 naira ìwà yóò dáa. Àtinúkẹ́ Àdùkẹ́ kẹ́kẹ́kẹ́ lọ parí ẹ̀ oríkì ẹ̀yàn ọkùnrin ọ̀dà oríkì rẹ̀ dáadáa wọ́n mọ̀ pé Àlàní Àlàó Àsùnlé Àgbẹ̀. Thank you very much, my name is Were Were. Ẹ ṣeun. Fẹ́ òkè wọn, obìnrin ló ń sọ̀pọ̀ ṣọ́tọ̀. Yóò ṣe dán túnbẹ̀ Akínlẹ̀ kọ̀sípẹ̀ káàbọ̀ sí mi. Àsìkò oríṣiríṣi agbọ́dọ̀kì màmá. Kí wọ́n fẹsẹ̀ ra ijó. Àwọn onílù tí wọ́n wà bí lónìí tí ó yẹ pé ní ọlọ́ọ̀bá mi gbà fún lọ́wọ́lọ́wọ́ tẹ́bá ó nílùú mi wọn ò ní ní uniform àwọn yẹn gbowó iṣẹ́ nìyẹn lára owó iṣẹ́ aṣọ fún wọn lónìí
wọ́n ní uniform wọ́n bẹ̀ kọ́ni fún wa yẹ Akínlolú Alágbàwí God bless you fún wa lórí thank you.
Thank you.
Àwọn olórí ìlú ló bá wọn ṣe.
Ìfẹ́ méjì tí ó
ẹni pàtàkì ti bẹ níwájú ọmọ màmá lápẹ́ lọ sótún. Màmá tó wáyé rere tó ṣayé rere lórúkọ Jésù. Màmá ṣe 100 years, màmá ṣe 110, màmá ṣe 120, màmá tún ṣe 150 láyé Olúwa pápẹ́. Ara mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àbáyé bá fẹ́ ọkọ rọra jayé o, ayé ò fẹ́ ní kóró, àforí ẹni. Ara mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, alówó máa jayé ilé mọ́. Àwọn tó jayé ládọ́dà wọ́n ti kú wọ́n ti lọ. Alówó máa jayé ilé mọ́. Àwọn tó jayé ládọ́dà wọ́n ti kú wọ́n ti lọ. Ọba jẹ́ kálẹ̀ sọ ni, jẹ́ kálẹ̀ sọ wá o, ọba jẹ́ kálẹ̀ wá. Òwúrọ̀ lọ́wọ́, ọba jẹ́ kálẹ̀ sọ ni, jẹ́ kálẹ̀ sọ wá o, ọba jẹ́ kálẹ̀ sọ wá.
Orúkọ mi ni Teresa Ajẹ́rọ̀kẹ́ Ayakúgbèmísí ọmọ Akínlọ́sọ́tù. Báwo ló ṣe jẹ́ sí màmá sí o? Màmá tó ń sọjọ́ bí ènìyàn tó pé ọmọ 85 years. Ó jẹ́ ìyá tó bí my mom. Báwo ló ṣe rí àwọn sí gẹ́gẹ́ bí ìyá? Ó wá jẹ́ tìyẹn ni. Òwò àwọn gẹ́gẹ́ bí ìyá. Ó fẹ́ jẹ́ pé àwọn ni ó jẹ́ ìyá tí wà ẹ̀dá láyé. Èmi ò rí ìyá bí tí wọ́n rí o. Torí pé wọ́n fi gbogbo ara ọmọ tó jẹ́ pé kí ọmọ lè ṣoríire kò sí sacrifice tí wọ́n lè make. She's a very good woman. Orúkọ mi ni Teresa Ajẹ́rọ̀kẹ́. Could you tell us your name? Ọ̀túnba Adékúnlé Akínlọ́sọ́tù. Who are you to Mama see you? Mama, my mother. Tell us some characters of Mama. Either good or bad. Well, my mom, she's just a good mother. Looks after her children. She'll give anything to look after her children. Well, I wish her good health, long life, renewal in the Lord. That's what she believes in. I wish that God continues to renew her in grace. Ọ̀túnba Adékúnlé
àti lọ.